àwọn ọba méjì wà tó máa kó fàdúrà kí ìdí má jà lọ́dún tó bá kó fàdúrà wọn ní wà nínú Ooni of Ife àtọba Benin wọn máa kó fàdúrà gidigidi Ooni of Ife lọ́dẹ máa ṣọ́ra fún òbí kó má jẹ́ nípa ẹsẹ̀ obìnrin wọn máa gbà mọ́. Gbàdúrà fún Ooni of Ife o, ẹ gbàdúrà fún Oluwo of Iwo o, kí ìjì tó ń daminú àgbọnù kó má bàa ṣe wọ́n lọ́ṣẹ́ o, kí ìjì obìnrin kó má bàa gbé wọn ṣubú o. Faleyimu ti fohùn ìkìlọ̀ yìí ránṣẹ́ o, wọ́n fi ọ̀rọ̀ ìran yìí ránṣẹ́ sáwọn kábíyèsí tí mo dárúkọ, àmọ́ àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá kan náà wà tí bàbá yìí sọ̀rọ̀ lórí ẹ̀ kí wá ṣèyẹn nìkan, àwọn ìbéèrè kan ló jẹyọ tí bàbá yìí dáhùn pé kí ló fà á táwọn kábíyèsí ò tiẹ̀ wá níyì mọ́lẹ̀ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀? Ìjà tẹ̀sí ní àwọn ọba tó lágbára ṣá pẹ̀lú gbogbo èyí tó ṣẹlẹ̀ lẹ́kìtì tí wọ́n pa odidi ọba méjì nílẹ̀ Yorùbá, báwo ló ṣe jẹ́ tó jẹ́ pé orí adé gan ò tiẹ̀ wá níyì mọ́? Gbogbo agbára táwọn kábíyèsí ní láyé ìgbà yẹn tó fi jẹ́ pé olórí ogun náà ni kábíyèsí jẹ́, kí ló wá ń ṣẹlẹ̀? Ó ga o, ó lágbára, ó gbẹnu tán. Ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ kan tí bàbá yìí sọ lórí ọ̀rọ̀ àwọn kábíyèsí bí wọ́n ṣe ń jọba nílẹ̀ Yorùbá. Welcome to Digi Naija. Remember to like, share and follow us. Ẹ̀yin tẹ́ ẹ súnmọ́ àwọn kábíyèsí tí mo dárúkọ tẹ́lẹ̀ yìí, Oluwo of Iwo, Ooni of Ife, ẹ fi fọ́nrán yẹn ránṣẹ́ o, kẹ́ ẹ jẹ́ kí wọ́n gbọ́ ohun tí wòlíì yìí sọ nípa àwọn nǹkan kan tó lè ṣẹlẹ̀ sí wọn. Ẹ gbọ́ nínú fọ́nrán tí mo fẹ́ fi hàn yín yìí, ẹ gbọ́ ohun tí wòlíì Faleyimu sọ pé kí wọ́n kíyèsára fún ọ̀rọ̀ tó lágbára ni o. Mo fẹ́ kẹ́yin náà gbọ́, kẹ́ ẹ wá drop comment yín. Ìjì jíjà wọn ṣe ẹ̀mí á bọ́ ní. Bẹ́ẹ̀ ni ìjọba máa jà wọn láti máa ipa àpọ̀dà ni. So àwọn ọba méjì wà tó máa kó fàdúrà kí ìjì má jà wọn lọ́dún yìí tó bá kó fàdúrà wọn ní wà nínú Ooni of Ife àtọba Benin wọn máa kó fàdúrà gidigidi Ooni of Ife lọ́dẹ máa ṣọ́ra fún òbí kó má jẹ́ nípa ẹsẹ̀ obìnrin wọn máa gbà mọ́. Àwọn tó bá súnmọ́ wọn kó fàdúrà ràn wọ́n lọ́wọ́ gidi wọ́n máa wà lọ́wọ́ wọn bá tíjì náà. Ọ̀rọ̀ ìran rèé o, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dọ́dọ̀ wọn. Ìjì dẹ̀ máa jà àwọn èèyàn ńláńlá orílẹ̀-èdè náà. Àwọn tó jẹ́ bíi olórí Nàìjíríà àtàwọn bákejì wọn lọ́tún máa gbàdúrà pé bẹ́ẹ̀ ni má kú nínú ọlọ́dún yìí. Àwọn tó ti ṣe lórílẹ̀-èdè igbákejì wọn máa gbàdúrà pé bẹ́ẹ̀ ni má kú nínú wọn. Wọn ò fi àṣà jọba mọ́, jẹ́ ìsọ̀rọ̀ kan fún wọn jọba gbé ìsìn. Wọ́n jí ọba gbé? Bẹ́ẹ̀ ni. Nísìnyí owó náà fi rọba káńsù ní kí n fóònù ẹ̀ bó jẹ́ Adeleke pẹ̀lú ọmọ mi lélẹ́ Yorùbá ń gbé jọba o, òun náà ń jọba ń sìn. Pátì wa ló wà o, àfẹ́ kó jọba o. Àṣà Yorùbá tó fi ń jọba jẹ́ sọ fún yín tó bá mọ̀ àṣà Yorùbá tó fi ń jọba. Kì í ṣe tó kú olówó lọ́wọ́ tó bá jẹ ọba. Wo ìgbà tó lọ gbé Aláfọ̀fọ̀yọ́ tó kú yìí, Adéyẹmí yìí, ṣé owó wà lọ́wọ́ ẹ̀ ni? Tó bá jẹ ọba gidi wọ́n máa ń ṣìnà fún wọn ni. Àwọn àjẹ́ ló lè pọ̀ ọba. Tó bá ṣìnà fún ẹ bá pé kó oṣù mẹ́fà báyìí owó máa dé fún ni. Ìyẹn lọ́ba gidi. Ọ̀rọ̀ ìran rèé o, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni kálẹ́lẹ̀ yàn. Ṣọ̀pọ̀nà kan rẹ̀ lè jí gbé. Ṣùgbọ́n bàtà ẹ̀ fowó rọba tí ò ní yìí mọ́. Tó ọ̀bá dìde lọ́jọ́ yẹn wọ́n lè jẹ́ wọ́n kó òdòdó nínú àwọn ọmọ bàbá wọn bí wà bẹ́ẹ̀. Wọ́n gbẹ́dọ̀ dìde. Ẹnìkan lé wọn ṣe dìde ẹ ókè wọn á náà suspend ẹ àwọn bí mẹ́wàá ló jà lọ́ba wọn á rí mi síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ rọ́fẹ́ lè mí síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ tó bá tẹ̀lé
nígbà tí ó yọ Sànúsí ṣé wọ́n fẹ́ lómi síbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ so wọ́n fẹ́ lómi síbẹ̀ constitution wa nìyẹn nǹkan tó yẹ káwọn ọba Nàìjíríà jà sí wọn jà sí owó náà lọ jà sí lẹ́jọ́ olóṣèlú wọ́n gba àṣẹ kí gọ́ọ̀mẹ̀ntì fún wọn láṣẹ káwọn gbogbo àwọn tó mì fúnra wọn láti máa pàṣẹ nǹkan tó yẹ kó jà fún bẹ́ẹ̀ bọ̀ wọ́n ṣe máa rí owó lọ́wọ́ olóṣèlú lọ́ ń wá kiri so bó ṣe dúró yẹn. ṣó tiẹ̀ tọ̀nà kan bá dúró síwájú eléré kó wá fi owó náírà ilé wa kó fi mọ́ aṣọ kó máa gbé sọ́rùn òun eléré. a ti sọ fún pé kì í ṣọba ni wọ́n jẹ mọ́ ọba tó wà ń bẹ̀ ni ọba tó ń lọ sí patí ọba tó bá jẹ́ ọba gidi kì í lọ patí ọba gidi tó bá jẹ́ Yorùbá kì í rí òkú sójú nísìnyí ọba tó wà ń bẹ̀ ni tó wà ń bẹ̀ wọ́n ṣe patí gbélé ṣe wà bá wọn bẹ̀. ọ̀rọ̀ ìran rèé o ẹ̀yin èèyàn ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dọ́dọ̀ wọn. ọba kì í lọ patí ibò tó bá fẹ́ ṣe ọba gidi tó bá fẹ́ ṣe patí nílé ẹ̀ tó bá jẹ́ kó pàdé àjòkó ó máa rán yàn pé kán lẹ́lẹ́ owó mọ́ lérí lójú ni. ojú òun máa bọ́ sí ẹ̀ máa gbá. bẹ́ẹ̀ ni ọba wo nìyẹn ọba onífìlà gbogbo ọba gọ́vnọ̀ Ọbásanjọ́ sọ correct ni. wọ́n á lẹ́tọ̀ọ́ fúnlẹ̀ Yorùbá lẹ́tọ̀ọ́ fún. ẹgbẹ́ bí àṣà wa ìṣe wa. jẹ́ sọ fún kò sí ìṣe mọ́. a ti sọ tó Olúwo ti fọwọ́ ẹ̀ fa kan. àwọn ẹ̀mí òkú àwọn yẹn fẹ́ bá jà àwọn ẹ̀mí òkú fẹ́ bá jà. tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ló gbẹ́kẹ̀lé lóòótọ́ aborí wọn bọ̀ tí ó bá jẹ́ pé kò gbẹ́kẹ̀lé wọn aborí ẹ̀. ẹ̀sìn ní bẹ́ẹ̀ pàkọ́ nìyẹn. a ti ta aṣọ fúnfún fún mi ó lè má rí wọn kọ́ tọ́lọ́ fi hàn wá là ń sọ fún mi. àwọn àjẹ́ Nàìjíríà fẹ́ dìde sí wọ́n fẹ́ bá jà kó múra tó fẹ́ pé lóòótọ́ Ọlọ́run ló dúró. ọ̀rọ̀ ìran rèé o ẹ̀yin èèyàn ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dọ́dọ̀ wọn. wọ́n máa fèsì Olúwo of Ife. kí ló ṣe fún wọn sà. ìjà àti ẹ̀fọn inú ẹ̀mí. ó ti tọ́ àwọn ẹlẹ́mìí òkùnkùn ó ń pàṣà wọn run. ó ń pa àṣà wọn. bẹ́ẹ̀ ni wọ́n ti fẹjọ́ ẹ̀sùn gbogbo àwọn àjẹ́ Yorùbá pátá ló fi ẹjọ́ ẹ̀sùn àwọn àjẹ́ Nàìjíríà pátá. tí wọ́n dẹ̀ ti dìde wọ́n ti bá méjì ẹ̀ lọ láti dá sẹ̀ríà fún. tó bá múra tó dájú lóòótọ́ Ọlọ́run ló ń sìn aborí wọn. tó bá múra. bẹ́ẹ̀ ni tó dájú lóòótọ́ Ọlọ́run ló rán gbogbo nǹkan tó ń ṣe yẹn. àwọn àṣà wọn tó ń kàn dẹ́mu yẹn tó bá jẹ́ pé Ọlọ́run ló bá rán tí ó ti ẹ̀sìn aborí wọn tí Ọlọ́run ò bá rán wọ́n á fojú ẹ̀ ní pẹ̀lú àwọn fámìlì ẹ̀ ló máa fèsì. mo rọra sọ fún kó mọ ọkọ má gbẹ̀yìn mu kó lọ kún fún àdúrà gidi wọ́n ń bọ̀ wá bá láti bá jà. kọ́ máa lọ ti ẹ̀yìn gbèrú kábíyèsí. bẹ́ẹ̀ ni kọ́ má gbẹ̀yìn mu bára ṣòfófó díẹ̀ fún mi. òun lẹ ti gbọ́ yẹn ẹ̀yin èèyàn wa kí lè ròyìn lórí ọ̀rọ̀ ìran tí bàbá yìí sọ báwo ló ṣe rí lára yín kí lẹ rò nípa ẹ̀ drop comment yín remember to like share and follow us thanks for watching.